sẹsẹ yóò rúre tó tún sojú bẹ̀lẹ̀ wò ó. Ẹgbẹ́ ṣe yóò tara ni àbí ò ní tara? Ìta ti pé o, ìrọ́tún ti pé. Ọlọ́run lókè ó dọwọ́ rẹ̀. Ó yẹ mi ò ní fi yín ṣàwátì. Àwọn tèmi ń gbòòrò ayé. Wọ́n ti ń wò ó. Báwa ṣe ń sọ ni wọ́n ti ń wò ó. Báwa bá wà pẹ̀lú Babatunde Saheed lórí Facebook àbí kò search fún Live and Direct Beacon the Fresh FM 105.9. Bákan náà, Fresh FM Facebook ti wa gangan. Lọ wò ń bẹ̀ wá máa wo Live and Direct ni. Àwa kọ́ Ọlọ́run ọba ni. Ọmọ mi Navicent Eda, òun lọ lọ́wọ́ bọ́tìnì fún sáà ta wà yìí. Ó yá jẹ́ ń gbọ́ kí ni wọ́n ń wí, àní ó jẹ́ ń gbọ́ kí ni wọ́n ń sọ. Ó yẹ kí n máa ṣàlàyé wípé kí ni Saheed igi wa pè mí. Ó ní Babatunde Saheed, àwa ti sáré dán pápá. Àwa ti Saheed Òṣùpá nìyẹn. A tún ti gbórúkọ tuntun wá o. Mo wá pe bọ̀dá gangan. King Dr. Saheed Òṣùpá. Ó lóun kọ̀ǹfàmù ẹ̀. Ó ní orúkọ yẹn. Mo wá ṣàlàyé mo ní bọ̀dá. Ṣé ẹ rí lónìí ọjọ́ Sunday? Màá forúkọ ṣe sàrá. Bó bá ti wá dọ̀la, màá bẹ fáwọn tèmi fáínálì. Kí lorúkọ òun? A láǹfààní àti jára wa sí. Ẹ jẹ́ ọ̀dọ̀ lánà. Ó yẹ pàápàá. Àròjọ múso lókun. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ná láti ẹsẹ̀ kùkú. Ká tó máa ré kọjá lọ sílẹ̀ òkèrè. Torí ibá méjì kọ́. Àròjọ múso lókun ni. Ìdíje Omega Cup 2017 pápá ìṣeré St. Louis tó wà ní agbègbè Malete Ìbàdàn ibẹ̀ ló ti gbìnàyà. Àná ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀nàrẹ́bù Fálóní Ayọ̀dẹ́lẹ̀ Paul òun ló sọ gbẹ́tẹ̀rù ẹ̀ lábẹ́ àkóso Ìbàdàn Ìbàràpá Football Coaches Zonal Council Nigerian Football Coaches Association. Àná ni wọ́n bẹ̀rẹ̀ lánà yẹn ó lágbára jù. Go ahead, òun àti Diamond àwòdòdò làwọn méjèèjì dìjọgbá. Ṣé ẹ rí the pride àtẹgbẹ́ agbábọ́ọ̀lù Success Academy ìlú Èkó ni wọ́n ti wá kópa. Àmì ayò kọ̀ọ̀kan làwọn náà gbá wọlé ara wọn. Ṣé ẹ wá rí lónìí òní ọjọ́ Àìkú ọjọ́ Sunday. Ìkọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Alásùí Soccer Academy àti Onward aago kan ọ̀sán nífẹsẹ̀wọnsẹ̀ wọn máa bẹ̀rẹ̀. Tó bá dago mẹ́ta, Shafoudin Patriot àti Unique FC wọ́n á jọ máa fọwọ́ ìjà gbára wọn lójú. Gẹ́gẹ́ bí olùkọ́ni Akórèdé Ìjòlò bó ṣe fi sọwọ́ sí mi, lèmi náà ń jà yín sí bẹ́tà. Ó yá láti bẹ̀ àṣekágbá ìdíje Central Council of Ìbàdàn Indigene àgbáríjọpọ̀ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ni. Wọ́n tún fi ń ṣe kíni? Wọ́n tún fi ń ṣe àyájọ́ ọ̀sẹ̀ Ìbàdàn. Gbẹ́mi dáadáa, Abọ́ládé Sàlámì olóòtú ètò yìí nìyẹn. Ó yá kí n máa jẹ́ ayé tán. Wípé máa wáyé o, tọ́ba dọjọ́ Sátidé tí ń bọ̀. Pápá ìṣeré Lékan Sàlámì Adámọ́sìgbà Ìbàdàn ibẹ̀ gangan ni ó ti gbìnàyà. Shafoudin Patriot àti Power City wọ́n jàdú ipò kẹta ní dédé aago kan ọ̀sán. Tó bá dago mẹ́rin ìrọ̀lẹ́ Dunkin Adalẹ̀dá ti pè sẹ̀ta. Àwọn ni wọ́n jọ máa wọ̀ kìtìpé. Wọ́n jọ máa lọ́ kìtìpé. Wọ́n láàrin ara wọn ni aago mẹ́rin nìyẹn máa wáyé. Ṣẹ́ẹ́rẹ́ ni tó ni pè sẹ̀ta. Ọ̀nàrẹ́bù Awolẹ́yẹ Abiodun Dada ó ti ní lọ́jọ́ yẹn wò ó. Ó máa ti lọ lágbára jù. Àwọn àlejò tó máa wà ń bẹ̀. Ọ̀nàrẹ́bù tèmi tọ́pẹ́ Ọlátóyè Ṣúgà yóò wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Bákan náà, Ọ̀gbẹ́ni Sọjí Ẹni Adé Head of Service ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́ ti wá ó máa wà ń bẹ̀. Ọ̀gbẹ́ni Ọlọ́run Sógo tí gbogbo èèyàn mọ̀ sí rẹ̀ Sógo ó máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Ọ̀nàrẹ́bù Kehinde Asasubar Majority Leader Bayo Adélabú Ọ̀nàrẹ́bù Michael Adeyemo Speaker àlejò pàtàkì nìyẹn. Bí nǹkan ṣe máa jẹ́ nìyẹn o lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pápá ìṣeré tó wà ní iléèwé Sumratu Charge ó ti ń gba òbítíbitì èrò torí wọ́n ń gbà lọ́wọ́ ìdíje tí wọ́n fi sọrí olóògbé Waheed Kọ́lápọ̀ Under 20 Memorial Football Competition 2017 ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti ń fìdán ara wọn. Ṣẹ́ẹ́rí United Boys àti Academy United aago mẹ́wàá ni wọ́n ti gbá tiwọn ṣùgbọ́n tí ò tí ì tẹ̀mí lọ́wọ́. Royal FC pẹ̀lú Great Bomber
aago mọkànlá àbọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ àwọn ń bẹ lórí pápá lọ́wọ́ ṣe ẹ rọ́ níbú ọrẹ ambassador àti grace talent aago kan ọ̀sán ó làwọn yẹn ọmọ fọwọ́ ìjà gbára wọn létí àfíìsì gbẹdẹmukẹ àti new babies ìyẹn di láago mẹ́ta nígbà tí abániṣẹ́ taiwo àti akọmọra wọn jọ máa làlérà wọn lọ́wọ́ eré gbogbo láti bẹ̀ mo ti balẹ̀ sí pápá ìṣeré loyola college níbi tí ìdíje akẹ́ alábí annual football competition 2017 yóò gbìnàyà lónìí alárì ó jàgbá nǹkan máa gbé nǹkan ánú ni. Ipò ẹgbẹ́ agbábọ́ọ̀lù soccer talent àwọn àtẹ̀gbẹ́ agbábọ́ọ̀lù àwọn awakọ̀ èrò nípínlẹ̀ Ọ̀yọ́ NURTW àwọn ni wọ́n jọ pàdé láago méjì ọ̀sán tó bá dágbo mẹ́rin ìrọ̀lẹ́. Ìbẹ́sẹ̀wọnsẹ̀ mi ò tún gbìnàyà gẹ́gẹ́ bí Sunbọ Ládokun. Amòfin ni mo ṣe fi ṣọwọ́ sí mi lèmi náà ń jà yín sí bẹ́tà. Ẹ wò ó gẹ́gẹ́dẹ́ gbiná lánàá alárèjàgbá nǹkan tún gbé nǹkan nù. Ìyẹn ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì tó wà ní agbègbè Adámọ́sí Gbàǹbàdàn. Ọ̀rọ̀ pariwo lọ́bádé lánàá o torí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars. Àwọn èèyàn ń fi mí ṣe yẹ̀yẹ́ lánàá wọ́n ní ìbàdàn ní mímí ọ̀ idea mo ní kíni wọ́n bá wa tàmí ayò kọ̀ọ̀kan sí màá wá idea ni Abubakar Balogun àtọ̀gá rẹ̀ Ọláwálé Hamsat Sikko Tédórí ọba ọba sport Ṣọlá Ayégbàjẹ́jẹ́ mo ní kíni ẹ̀ tí rí nǹkan kan àmọ́ wábẹ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gbogbo wa lájọ mọ bó ṣe ń lọ. Remo Stars àmì àkọ́kọ́ lókè ìta ìyẹn ní sáà yìí Ìbàdàn ni wọ́n ti ní o àmì ayò kọ̀ọ̀kan Sunday Falẹ́yẹ ló kọ́kọ́ mi àwọ̀n fún Shooting Stars kí Victor Mbaoma bó kó tó dá padà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ipò kẹtàdínlógún number 17 ó ní Shooting Stars wà o ìyẹn lórí àkàsọ̀ bá a bá sọ̀rọ̀ nípa tébù nìyẹn. Fàtàyàmọ̀ o ẹni tó jẹ́ olùkọ́ ní Shooting Stars ó sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ oníta àbáníáwí ṣe é rí Shooting Stars nǹkan ò ṣẹnu re lọ́wọ́lọ́wọ́ báyìí ó láwọn ọmọ yẹn wọ́n mọ̀ nídìí owó ó nítorí bí ò ṣe gbẹ́ bọ́ọ̀lù ó ní lóòótọ́ ìyẹn nìkan kọ́ torí tó tún ṣẹlẹ̀ ó ní pé ẹ wo gbogbo ìrìn àjò táwọn rìn fatigue ló gbabẹ̀ wọlé ó ti rí àwọn ọmọ yẹn sára ṣùgbọ́n dá mi lójú tàdá bí Fàtíàmọ̀ ó ṣe sọ nìyẹn ó ní ẹṣin funfun Shooting Stars wọ́n máa gbéra ó dúpẹ́ dúpẹ́ pé okun lọ́wọ́ alága Shooting Stars ọ̀nàrẹ́bù Gbọ́lága Débúṣàrí Bùṣọ́ olóṣè dáadáa púpọ̀ àti Alhaji Rashid Balogun ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà general manager fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars gbọ́mi dáadáa Steve Ọlárin Oyè. Dókítà ni bàbá ń sọ̀rọ̀ ni pé eléré ìdárayá ó ti fẹ̀yìntì àwọn tó ń mójútó eré ìdárayá nìyẹn ní tìbútò ró ìwọ̀ oòrùn ìyẹn ní south west adúpẹ́ bàbá fẹ̀yìntì. Ó yẹ kí n tún máa ṣàlàyé Akwa United ó yẹ ìyá Abia Warriors lánàá àmì ayò mẹ́ta sẹyọkàn ni Alazan Ibrahim ó mi àwọn méjì Moses Ebiye ìyẹn mi àwọn kan Abia Warriors gbé òkan tí wọ́n gbá wọlé Sunday Adetunji agbábọ́ọ̀lù Shooting Stars tẹ́lẹ̀ òun ló gba àwọlé. Àwọn afigagbága tó máa wáyé lónìí ABS tìlú Ìlọrin ó máa jókòó sílé gba Wiki Tourist lálejò aago mẹ́rin ìrọ̀lẹ́ ni. Katsina United yóò lọ Kakano Pillars Mabuba aago mẹ́rin ni. Lobby Stars àtẹ̀yìnbà wọ́n á máa yíra wọn mẹ́lẹ̀ birikiti. Àjàkú akátá máa ṣẹlẹ̀ láàrin Fia Yuba àti Plateau United. Niger Tornadoes àwọn àti Gombe United wọ́n jọ máa ná tán bí owó. Ekanemi àti Nasarawa United wọ́n á máa karamọ́ra wọn bí ajé lẹ́kùkú ni. Sunshine Stars ìfigagbága tí wọ́n fi hàn wá káàkiri àgbáyé nìyẹn live náà máa ṣó ẹ̀ àwọn àti Rivers United ni yóò ti lọ lágbára jù. Gbọ́mi dáadáa Bukola Owólabí Akínlóye ẹ ṣàkó oríire àná ó yá láti bẹ̀ ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù tọ́jú orí wọn ò tí tó ogún ọdún under 20 nìyẹn under 20 AFCON nìyẹn o orílẹ̀-èdè Zambia ibẹ̀ ló ti máa wáyé àwọn ni wọ́n máa gbàlejò ṣé ẹ rí sọ̀rí àkọ́kọ́ group A nìyẹn Zambia pẹ̀lú Guinea aago mẹ́rin ìrọ̀lẹ́ ni.
baba dago meje asale egypt ati mali won ajo ma fe kese najo idije ti fi eye le adulawo niyan omo mi nabi sartada o dabi eni pepo lowo oja wa lọpọlọwọ ọjà ìròyìn tó ń tẹ̀mí lọ́wọ́ lórí tuntun remastered ìpẹsẹ̀ wọn ṣe àkọ́kọ́ mo ti sọ fún wọn àmì àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rí lókè ìta ọ̀dọ̀ shooting stars ni abia warriors wọ́n ti pàdánù fẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta léraléra ìgbà àkọ́kọ́ rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ láti ọdún tó kọjá inú oṣù keje 2016 victor bauma agbábọ́ọ̀lù tó mi àwọn ìyẹn fẹ́ gbé agbábọ́ọ̀lù remastered lánàá ìjẹ́ ẹjẹ́ mọ̀ ó ti mi àwọn nílé àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáàyè kò tí ìsagbábọ́ọ̀lù kankan tó ṣe bẹ́ẹ̀ tó ti mi àwọn nílé àwọn alátakò márùn-ún fàlẹ́yẹ sunday agbábọ́ọ̀lù tó mi àwọn fún shooting stars lánàá ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé ó ti mi àwọn mẹ́ta o kò tí tí ìsì agbábọ́ọ̀lù shooting stars kankan tó ti mi àwọn mẹ́ta bẹ́ẹ̀ ní sáàyè ibrahim alassan òun lagbábọ́ọ̀lù akwa united àkọ́kọ́ tí ó mi àwọn méjì tó lóyìnbó ń pè ní brace látìgbà tí babangida hasan tó ti gba sílé ẹgbẹ́ agbábọ́ọ̀lù mountain of fire ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2015 ni ó yẹ ẹjẹ́ ń dókè lọ́hùn-ún bá a bọ́ padà dé kí lẹ tí ì gbọ́ ẹ tí ì gbọ́ nǹkan kan ẹ máa gbọ́ wìrìwìrì ọmọ mi nevi saint edda ó yá ní so lókè. Your favorite comedy show is back. Assalamu alaikum for our top comedian prop. And now, even better. Better Rule Unleashed. Featuring Nigeria's finest, Alibaba, Benga Adeyika the First, Kenny Black, Laugh Up, Omo Baba, Bash, D1, SLK, Remote, Dr. Freak, Shete, Dr. Smile, Nice, Reminisce, Sion, Soljay, C-Boy, Melina, Oyekwade, and more. Special appearance by the legendary Yinka Ayefele. Date, 26th of February, 2017. Venue, MOV 21 Event Center, Ring Road, Ibadan. Time, 3 p.m. Tickets, silver, 2,000, gold, 5,000. Platinum table for 8, 150,000 naira. Tickets available at MOV 21 Event Center, Filmhouse Cinema, Dubai. Proudly supported by Guinness, Naira Bet, MOV 21, Exquisito of Confectionaries, Ipile Catering, Laugh Matters, Tiwadi Taylor, Ministry of Culture and Tourism, Ministry of Youth and Sports, Media Partners, Fresh FM, Rocks Off Media, Roy Media, Sakenayo, Extreme Boss TV. gbogbo ìbàdàn gbogbo ìpínlẹ̀ ọyọ pàápàá jùlọ ẹyin tálà fi ara yìí jẹ lọgùn ẹ wá gbọ iléeṣẹ ọkọ olóyún ti bí ẹnfààní bá tọba ń takalẹ ní ọfíìsì wọn tó wà ládojú kọrẹ ní ọbọ àkọkọ ọnà tó lọ sí challenge láti mọlẹtẹ lẹgbẹẹ sẹńtàsì ìbàdàn àǹfààní rírẹ gbòógì ọkọ olóyún láwọn egbòógì bíi yírò fab ot solution fàájì kábà drink fàájì flusher mixture àti fàájì flusher capsule àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. kọ́mọlẹ́rìn láti bùsọ̀ kan sí kejì èyí tẹ́ lárúgbó létàrí àgbà ń ṣe ẹ máa bọ̀ sọ́fíìsì ọkọ̀ olóyún sẹ́ńtàsì ìbàdàn. àǹfààní ṣíṣe àyẹ̀wò ara lọ́fẹ̀ẹ́ àti gbígba ìwé natural army necessity lọ́fẹ̀ẹ́ fún ìgbà díẹ̀ ni lọ fi ní kẹ́ ẹ tara ṣàṣà máa bọ̀. a tún lè gbé tẹlifóònù nọmba yìí 0034342411. ẹ má bọ̀rọ̀ yín mọ́lẹ̀ ẹ má bọ̀rọ̀ yín pa a ò ní fẹ́ sọ ló gbà ìní ẹ ò dá ọkọ̀ olóyún worldwide ọ̀gá lọ̀gá máa jẹ́ o. ó yẹ káàbọ̀ padà ẹ jẹ́ kí n máa ṣàlàyé lónìí bó ṣe ń lọ táwa náà ń tẹ̀lé ni agbábọ́ọ̀lù tọ́jà balógun abia warriors austin oboro apò ó ti sọ̀rọ̀ kò ní gbábọ́ọ̀lù fún ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́sẹ̀ mẹ́ta gbáko ó forúkú ṣẹ̀ṣẹ̀ ni o ìyẹn níbi tí wọ́n ti ń gbáradì tíwájú fi gbagbága tànà agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ kano pillars amos gyan ó mọ̀ ti sọ̀rọ̀ ó ní pẹ̀lú bó ṣe mi àwọn lánàá ó lóun ti ṣíde nìyẹn o mo ti ṣíde fáínálì agbábọ́ọ̀lù ọmọlẹ́wà nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ leicester city ìyẹn ní bẹ̀rẹ̀ sáàyè wilfred ndidi ó ní mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ó ní ká má tọrọ wájẹ́
ko ma padanu Claudio Ranieri o tori oluko ni to gbe ide mi yeyeke ni ti n ba runju papo o mo nkan ti mo nfe sugbon Claudio Ranieri won gba se lowo re o dun mi gaga wi pe din didi lo so be o ya Stephen Ode agbawoju fi commandment of fire ministry o lawon eyan to yin mi e seun e ma yin mi sugbe mi o ni ri o bi o ni rira mi mi ode ni riro tori gba meji ko ni sayi mo fe mi awon to ju ogun lo se mo pe ufa udo agbabodu eyin ba o lagbabodu to fi tan bale to mi awon to poju ni sa kan iyan waye ni sodun 2014/2015 o ni agbabodu to mi awon to poju ni sa kan o mi awon metalelogun 23 goals sugbe mi fe ba akosile na je mo fe mi awon to to bi 25 iyan ni sayi o ni ewo ti n ba lo se be inu mi o dun gaga lowo ta wa yi Stephen Ode o ti mi awon to to bi 6 iyan ni sayi o lo si n lo ni ko duro mo physique ru adewoye o ni ewo ile se fresh fm pelu eleyi tan se yi o lo ni gbagbo pe de yoruba o le parun o ni tori ki sere o bi aso badari oladosu o je ki salaye maintenant fire ministry oluko ni won fidelis le chuku o ma ti soro o ni se ri combination ajo se papo lori papa Stephen Ode ati sikiru alatubosun o ni se ri awon mejeji combination won daju ninu dije league Nigeria iyen to ti sayi se ra won mejeji laarin ara won won ti mi awon mesan agbabolu Chelsea o ya gbogbo Chelsea n gboro aye bo ti le je pe Alhaji Ade famous number 1 Chelsea ni do inu re odun rara pelu bi shooting stars bi won se ta mi lana sugbo agbabolu won kan ti won fi suffer iyen on loan Kenneth Omeru agbabolu Chelsea ni sugbo won fi suffer lo sinu egbe agbabolu Ado de Hang, iyan lorilede Norway ni. Won wa gba bọlu pelu Vivi Venlo. O ma mi awon lana, o mi awon lana. Nigba ti vese won se wo iseju, 37 ni. O ya kin to ma gbe siyin leti. Awon ti won je ololufe awon ti won je ololufe wo Fanti Wonders won benu atelu tani asole omo lewa Nigeria kali peme won ma benu atelu mo ni olohun ma jangbere tiju eyin gan sadua yen samini olohun o ni jangbere tiju o ije ejemo wi pe awon ololufe wo Fanti Wonders bibi ti kali peme tin gba bolu to ti mule won bu lana won bu inu e baje nigba ti won koju Birmingham City ija ja mo pe asole yi to je sole lewa Nigeria o fi petrol din dodo lo ba gbina ma lowo iyen ni po se error iyen labala koko first half o lo ja ki won mi awon won Birmingham City won na won ma le ni lana mi ayo meji seyo kan ni inu re odun o ya ki ma salaye ka to lo polowo oja ija ja mo wi pe tikitaka nibi ti won tin sa awon agba bolu lowo lowo nibi CJ apata won si wa nbe won sa won lowo sugbe ma gbagbe po ni ni final oni gaga lo ma pari omo mi na fi santada o dupe olohun oba mi Yusuf Muhyiddin Aderemi aburo mi dada o wa ni Korodu o di life and direct o du o tan ni o du o lako o ya ni so loke omo mi na fi santada oni si ma ni sona e ma je tan yin espayo atosasuna won ti bere fese won se won kini nkan ti won gba lowo ma se to ma ja yin si omo mi na fi santada o ya owo re amulele ni so loke Beto. Bebe kin la. Nigba mo nbe ki mo je Beto. Sugbon nisin mo ti di don jasi. Tori pe mo ti jasi Channel Drip promo. So fe gbo to ba dojo kejiji logo osu ta wa yi. Inu mi kra tutun osara lo ti ri mi. Nigba tan ba yi ko to ipari osu. Channel Drip promo lo jawo lowo ta wa yi. Gbangba wa lia lori kan ti je ni Sami kra osara. Losu January. Ya ma gore to su February n lo lowo bayi bayi. Te ba ti ta Channel Drip promo lori Golden Chance Lotto Terminal. Kaakiri orilede Nigeria. Le ma je 10,000.
25,000 àti 50,000 naira lójoojúmọ́ láìsí ká lọ kábọ̀ ọgọ́rùn kan naira péré ló fi já channel drip promo lórí gbogbo tamina tó bá ti jẹ́ ti golden chance lotto kiosk tó bá wá dọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù february tá a wà yìí ni jackpot ìparí oṣù ó wáyé níbi tá tamátàsé kò ti jẹ́ ni samikra tuntun ló ṣe yẹ kó tọ́jú tíkẹ́ẹ̀tì rẹ̀ dáadáa torí bẹ̀ láti mẹ́ni tó bá yege bákan náà darapọ̀ mọ́ nọ́mbà yìí lórí whatsapp kó o lè mọ̀ tó bá ti jẹ lẹ́sẹ̀sẹ̀ lọ́sọ́dọ̀ ẹjẹ́ntì tó ti tayò 0805-061-4862 tako jẹ́ ò ní sọ pẹ́nátì nù. Your favorite comedy show is Assalamu alaikum for our top comedy pop. And now even better on our list. Nigeria's finest, Alibaba, Benga Adeyinka the first, Kenny Black, Laugh Up, Omo Baba, Bash, D1, SLK, Remote, Dr. Freak, Shete, Dr. Smile, Nice, Reminisce, Sion, Soljay, C-Boy, Melina, Onyekwade, and more. Special appearance by the legendary Yinka Ayefele. Date, 26th of February 2017. Venue, MOV 21 Event Center, Ring Road, Ibadan. Time, 3 p.m. Tickets, silver, 2,000, gold, 5,000. Latin table for 8, 150,000 naira. Tickets available at MOV 21 Event Center, Filmhouse Cinema, Dubé. Proudly supported by Guinness, Naira Bet, MOV 21, Exquisito of Confectionaries, Ipile Catering, Laugh Matters, Tiwade Taylor, Ministry of Culture and Tourism, Ministry of Youth and Sports, Media Partners, Fresh FM, Rocks Off Media, Roy Media, Sakenayo, Extreme Boss TV. Oh yeah, kaabo pada. Espayo ti na sasuna lowo. Ami ayo kan dondo ni. Sugbe je nja yi tan. Aja aja tan. O daja sile ngboro aye ni. Ola ifese won se Liverpool. Ategbe agbabolu Leicester City. E ti mo pe ifese won se yen. O ni gba koko. Lati gba ti Claudio Ranieri ti lo. Leicester City. Ifese won ti akoko won against Liverpool ni. Saidi je 2000. Saidi giwa. So ma mu yes lola. O ya double life. Life Center. Oloko veve fatu simbadon. O ti ni vese wose toni. Lani Manchester United. Ati Southampton. O ni Mr. Sporty. Ago nye ema rana manwe nye leti. Ago manwa boni. 5:30 p.m. Manchester United. Ati Southampton. Maja yitaba abada kwa abe. Chelsea. Wafi ya jeswazi siri lano. Ami ayo meta seyo kani. Muti utenten. Onjo ya ushe. Oya Crystal Palace. Wọ́n yẹ Middlesbrough gbọ́ọ̀kan sódò náà ni Sunderland ṣubú yakata níwájú Everton góò méjì sódò All City àti Burnley kò ságbà nígbẹ́ òkèrè ní ọ́fíṣe gbọ́ọ̀kọ̀ọ̀kan ni wọ́n jọgbá West Bromwich champion ó ṣètò ìyà fún AFC Bournemouth àmì ayò méjì sẹ́yọkan ni Watford àti West Ham United àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n jọgbá Terry fẹsẹ̀wọ́sẹ̀ kan péré ló wà nínú Ligi Lẹ́gẹ̀ sì lẹ́ni Tottenham àti Stoke City aago méjì àbọ̀ ní o 2:30 p.m. tó bá wá dago márùn-ún àbọ̀ Manchester United àwọn àti Southampton ni gbọ́mi dáadáa akóre dé bàbà gbogbo ọlọ́run kẹ́mi nìyẹn ó yá mo gbéra pa ó dorílẹ̀-èdè Spain ìdíje Spanish La Liga Alavesi ọyẹ gba sí Valencia eré ẹ̀ gbọ́dọ̀ rọ́ṣẹ̀ àmì ayò méjì sẹ́yọkan ní o Sevilla ọlọ yẹyẹ Real Betis mọ́lẹ̀ àmì ayò méjì sẹ́yọkan ní Leganés ó bínú tán gbòòrò ayé ó fọ́ sí Deportivo La Coruña lára rẹ́kẹ́rẹ́kẹ́ àmì ayò mẹ́rin tó lárin kékeré Eibar ọyọwọ́ ìyá sí Malaga ó nà wọ́n àmì ayò mẹ́ta tó wú tátátá ni. Mo ti sọ fún wa wípé Espayo ó ń dáná sun Osasuna lọ́wọ́ àmì ayò kan dondo ni wọ́n ti gbá ìṣẹ́jú mẹ́tàlélógún. Atletico Madrid àwọn àti Barcelona star match. Aago mẹ́rin kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ní 4:15 p.m. Athletic Bilbao àwọn àti Granada wọ́n á dá jẹjẹ ti ìjábọ̀lẹ̀ ìyẹn di láago mẹ́fà àbọ̀. Ó yá Sporting Union àti Celta Vigo aago mẹ́fà àbọ̀ náà ni. Ó yá gbogbo Real Madrid àwọn èèyàn Cristiano Don Santos Alvaro Ronaldo. Ó dá aago mẹ́sàn-án kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún o wọ́n lọ ká Villarreal má bùbá ni. Mo tún ti gbéra ó dorí orílẹ̀-èdè Ìtàlò nínú ìdíje Italian Serie A. Napoli Atalanta bínú tán o ọlọ́ta wọn bí agbọ́mọ̀ta bàbá wọn àmì ayò méjì sódò ni Juventus ó sọ Empoli dèrò wòran àmì ayò méjì tí ò lékejì ni. Àwọn
fi gbagbagba to ma woye loni palamu omo pale samdori amo ba go mejila abo batilu ke abo fero na ti pescara won ma kara mara won bi aje lekuku croton na ti kagilari won ma kagi yabora won lori jenu ati bolona won ma bo si fura won lasi oyo gba legal udenese lalejo sasolu atesti milan won ajo mu kan le laarin ara won gbogbo e ago meta osan ni fese won seyen to ba da go meso ku seju medogun ide gbengbe ija yo waye laarin Inter Milan awon ati AS Roma o ya lorilede jani idije German Bundesliga Maison 5 o lo ya lejo oran ma ba ya Leverkusen lowo lo ba bi se ku se se won lowo o ami ayo meji sodo nle won ni Bayern Munich e wa jebure ki lo de gba boga lowo an boga e de fokuta si won lenu ki won mo run lo gbogbo eyin waju won lo ti kayi ami ayo mejo sodo meni meji meta merin olon la mi meje nsogun awure iya laye mi marun mefa meje mejo Bayern Munich o bi ya jam boga ami ayo mejo sodo ni obogi olon Darmstadt mole meji seyo kan ni o ya Freiburg o fi ya panu bi robo alata Borussia Dortmund di lolo na won male abi ayo meta sodo ni abi lesbig oh yeah FC Croton meta seyo kan ni atambali na Frankfurt ami ayo meji sodo seri loni ninu dije German Bundesliga Ingolstadt ati Borussia Mönchengladbach ago meta abo ni Schalke ati Hoffenheim won ma se Schalke fura won ago marun abo ni yen waye Oya Luis Enrique oluko ni Barcelona o ma ti soro o ni ewo oni ko ni yo so o boya wa lagba La Liga ba wa ko nibata ba nse kini ta ba lo ka Athletic Bilbao male iyen ni papa isere Vicente de Calderon iyen lorile de Spain ni lu Madrid oni sugbon gbogbo nkan la bi se loni tori pe kini a fe close gap pelu Real Madrid ni idire to bi ja pe loni a ma gbe suma Atletico Madrid ibese won seyen o ti doju e ma je ntoyin ko gba se lowo eyan bi kan ko ni ke eyan ko yin si won lodi ora ni eri o se daada lana ije ejemo pelu bi won se ti gba se lowo re o ma lo bi gbaradi awon Leicester City lana o lo sibe o wa lo se final goodbye sawon ololufe atawon agbabolu te mustaf o ni ewo won le mi bi oso mi dota yin o olodun to ni ipinu to ga fun mi ni o se bye bye iya final bye bye si won wi pe mi re emi ti yin ayin temi mi o fi yin le we ru ni o le sese ko bere fese won se iyen loni o le sese ni o sugbon o se mu ri otojo luko ni bo se da won oniroyin lo ni yen o lo le sese o ni tole mi o ni fi sentiment bo bi won ba se se daada si ni gbaradi o ni seto won sori papa o ya kin to ma gbe si yin leti Enton sele si Leicester City o sele si Manchester United no won gba fi eye ni 2007 e ma je ntoyin awon baraba ba won na ko to di pe won yan yo Romelu Lukaku to ba fi le mi awon kan si yo je agbabolu to mi awon ju ninu iwe to fe gbe agbabolu Everton se ri Duncan Ferguson o ti mi awon gota fe gbe agbabolu Everton sugbon Romelu Lukaku o ti ba akosile na lana o na ti mi awon ogota bayi fun iko Everton ni ta ba wa fi le mi kan si yo su akosile na di woro woro Ryan Giggs ni kan o la gba bolu to ni assist ju ninu odije English Premier League eni to tele Cesc Fabregas ni o toro ti ni 102 Ryan Giggs iyen ni 162 ohun ati Frank Lampard Cesc Fabregas ati Lampard won ti jo wa ni nkan kan na ta ba soro nipa assist ni ninu odije league legacy Fernando Llorente o ti mi awon meso fun iko Swansea City ni sayi o meta pelu ori meta pele si otun meta pelu ese alaafia eni po complete gan ni Carlo Ancelotti o ti
borí o. O ti gbé ìfẹsẹ̀wọnsẹ̀ tó tó ẹgbẹ̀rún 1000 competition. Ìyẹn láti gbà tó ti ń kẹ́gbẹ́ agbábọ́ọ̀lù sódì. Àmì ayò mẹ́jọ sódò ló fi celebrate tiẹ̀. O yẹ kí n tún máa ṣàlàyé Zlatan Ibrahimovic. Yóò sì gbá bọ́ọ̀lù dáadáa tí ìpamọ́ 40 ọdún. Wíníwíní ojú àgọ́ ọjọ́ ti lọ. Ọmọ mi ni Vincent Eder. Èyí náà rí lẹ́yìn mi bó ṣe ń juwọ́ lébélébé. Kì í ṣe traffic warden o. Ó ní iṣẹ́ ọjọ́ ti lọ kí n máa lọ ni. Anyway, a tún pàdé lọ́la. Mi ò lè sọ tán, ẹ̀yin gan ò lè gbọ́ tán. Ó yá mi ò ní fi yín ṣàwátì. Gbogbo ẹ̀yin tèmi nílẹ̀ òkèrè. Alhaji Tirimi Siyu Adedapo Lamilekan. Bàbá olówó Dubai. Alhaji Kabiru Checkmate. Ẹ̀rú Ọlọ́run KB Checkmate Nigeria Enterprises. Alhaji Mutu Agent 2000. Gbogbo Dubai. Mutu Agent gbogbo Dubai nìyẹn. Abe Ramadan Kabiru Ọjẹ gbogbo Dubai. Saidi Giwa Mutu 1010 Akimu Giwa. Ọmọ Boko Rogan Kapẹ. Engineer Akimu Olatunji Ladoja Oluyole. 08054-60-1610. Chichi Chikito Duru. Odu Olayin mi pe ki n se tan. Odola Baba Tunde Said loruko temi Mr. Sport. Eje a ma sere idaraya daada. O da bo. Sebi gbo le rin wa. Ti kini wo lo laajo fi n joba lori gbogbo eranko gboyoku. Fresh FM ti gun wa sa afin ori agbagbe pelu okan ojo kan awon eto to yayi. Orin to we ti gbo lori sirisi. Melo melo o melo melo la fe wi. Atawon aja abale iroyin ti o lowo abrakadabra.